mo ma juwe orisi ala marun kan fun e eito eke ito ba la ninu mararun na okan to be la ninu mararun na olorire ni e koda ko jo pe aye o ti do mo olorire na debi pe abi o lowo abo nko ja lo laarin yan won o ti e kaesi abi ko jo pe jije mumu re gan o bo si nira lowo lowo bayi abo wa ninu adawo kan lanla to dabi pe won o pe ah bo ni se bombe to ba la kan ninu mararun ti mo wi fun eyi ti mo fe ka fun eyi wallahi ayere ma yi pada gbogbo bi to ro po le de ninu aye o ma de be ni lona to da eri ta kokko nbe ouna ni ijidide oku ijidide oku yen wa porisirisi o oku to ba jo pe family e ni ni kani on to won si ti ku loju aye ton to won ti ku loju aye tele already ki alana na o ala yi pe for example nisin kani baba eni ti ku ki alala yen o ala yi pe ohun ri baba ohun lo ku pada abo ohun lo sibi sare re ohun wa ba toyo ko ku abi o ri pe ah yepe siku leri sare re ohun fe da yepe bo o wa ri pe baba na jidide pada o wa dide pada yepe ah oku dide ni teyan ba laru alabe gbogboru adanwo to nto n ba wa gbogboru adanwo ni gbogbo eyikeyi ninu adanwo to nto hun yen ba wa nbe olodun ma yo kuro nbe ni lese kese akoko nu si wona tin share yo da fun o yo da fun e yo da fun e ma ba mi share ba yen o we ti like e je lo mi na janfani e elekeji on leni to ba lala tori pe ojo ndaro le ohun leri e kama so kama kile e ti oda o wa ni bi ojo riro sugbon ka so pe ojo yen ndaro le lori ni ojo to yo pe ohun ni kan na ni npa o si ri pe ko fategun ko gbe ohun ko si sagbara o wa ri pe ojo yen ndaro le ohun lori ah orin to hun yen ma ni o ma ni buruku owo o si ma ni ola o si ma ni yi gbogbo ikolo re patapata o ma pada fun ori apa kini ni e ma re ti apa keji o nbo lona iwo na ba mi share yo da fun e.